retí. bàbá rà mọ́ ń ṣe àfi nǹkan tí ń di ni. bàbá ẹ fẹ́ràn owó pọ̀. n ò ní fẹ́ràn owó n ò lójú oorun owó ni òjò ń gbádùn. ẹ dúró ná iyùn ni pé bí ọba sówó ní ìsìn iṣẹ́ òṣè. bí ò sówó fàárí ò sí owó la sókè. ọ̀dà àti ṣètò yín bọ̀ olórí gbé nǹkan jáde. bàbá ẹ wò yín. àpèkánu kò nù iṣẹ́ ṣe ó ti ṣiṣẹ́ bí èèyàn bá lórí òun burú yóò burú tapọ̀ ni tọwọ́ ti ń bẹ. bójú bá wa yẹjú kò mọ yẹ o bàbá. òun kankan ò lè yẹ ẹ jẹ́ àṣẹ bá a ti wí ni ṣé mọ̀ pé a ní àbúrò kábíyèsí. ọmọ ẹ̀gbọ́n kábíyèsí. ẹ̀yin ọ̀dà tó bá ti pọ́ ọmọ ẹ̀gbọ́n kábíyèsí tá a fẹ́ lò náà lànà ọ̀kan nù yín ní ọ̀dà náà ń jẹ ẹ̀ wá gbé sí yẹ̀wò àti láàwí ẹni kò lè bẹ̀ kò lè gbé tó bá ti lè bẹ̀ tọ́lọ̀ lè gbé báyìí àpọ̀pọ̀ pàkúté mápá ò lẹ́sẹ̀ nù. Bàbá ṣé ẹ mọ tó dùn mí jù ṣé àwọn ọgọ́ mi níyàwó kékeré ọ̀rọ̀ ajé mi ó gbádùn ọkọ wa ẹ wo àti ẹ̀gbọ́n tìyá wa wọ́n ti fààyè lẹ̀ fún mi. sí ọ̀rẹ́ o àyè ìyàwó nìyá yín fi lẹ̀ ẹ mọ̀ dáná wọn jẹ èmi ò fààyè rẹ gbé lẹ o. ẹ wo ayaba ọ̀rọ̀ tẹ́ ń fa yìí kò tó fa abẹ́ ń gbọ́ ṣe rí mọ̀dàrú tí ń bá mi láàrin yín o ìyẹn jẹ́ àmúkò kẹrẹ bá lójúṣu ara yín ẹ wo ọ̀nà ìbúlẹ̀ gbà wá. báyìí. ẹ mọ̀ gbà bèmí gbà wáyé o tọ́ra àmì ti ń sọ ni èmi gan-an kókó báyìí wọ́n gbà bọ̀. ẹ ṣeun o ọjọ́ bó ṣe jẹ́ o. ìyáálé mi ẹ lè sùn kẹrùn sùn. bẹ́ẹ̀ àgbà ń ta ara rẹ ni ọ̀yá ọ̀sán mi dàgbà yà kálé bóyá wọn dàgbà má dàgbà. ìrètè àyà ìrètè gúndá wọn ní kólókó mọ́kù kólókó mọ́rùn bó bá dìwòye àmọ́dún káwá bólókó jó gbàǹtẹ́tẹ̀ ara bólókó bá lè kú ó kú bólókó bá lè rùn ó rùn bó bá dìwòye àmọ́dún bá àbárò oúnjẹ lóko á sì wábò míì lọ́ní. kábíyèsí ifá kìyìn o ifá ṣèyìn pẹ̀lẹ́ ifá wa ń kìlọ̀ fún yín pé lórí aláìṣẹ̀ kan tẹ́ wọ́n jẹ́ ń yà nílùú yìí wípé káwá bá ṣe ṣé o kan pé aláìṣẹ̀ ń wálé. aláìṣẹ̀. kéku lè máa ké bí eku kẹyẹ ó lè máa ké bí ẹyẹ. wà ná fàtókì o. ẹni alẹ́ lọ kú òun lù ó ní tó ṣe àlẹ́ aláìṣẹ̀ kankan tún fà bí léèrè. kábíyèsí olúwa mi ifá ò wá fi mọ́ bẹ̀ wọn o. wípé kí bàbá wa rú ẹbọ. ifá ní ká jẹ̀yà kínkín ká mọ́ bá jẹ̀yà ńlá tọ́já sí wípé kẹ́ ẹ jìyà kínkín kẹ́ mọ́ bá jìyà ńlá o. irú ẹbọ wo là á wà rú. ifá ní fúnra yín kẹ́ ẹ gbé iṣu kẹ́ ẹ bẹ́ kẹ́ ẹ sè é kẹ́ ẹ gún níyàn ẹ kó nu gbá kẹ́ ẹ sì tún wá sebẹ̀ tó bá jiná kẹ́ ẹ kó nu gbá ẹ wá gbé lọ́wọ́ kìíní kejì báyìí. kẹ́ ẹ wá fi tọ̀wọ̀tọ̀wọ̀ gbé síwájú ọ̀kan nú àwọn olórí yìí kó sì máa fi sùúrù jẹ́. kí n gúnyán kí n sebẹ̀ kí n gbé lọ́wọ́ kó lórí ó máa jẹ́. jẹ́ ní tí fa wí. èwo wà nínú àwọn olórí ọ̀hún sọmọ pé ìṣẹ́yọ̀ kan mo ní. ifá ò yàn. ẹ lè wò ní ẹ lè wò. ifá kábíyèsí àwo ìwáwo èmi lọ́gbẹ̀rì ó ti rí ni ó wí. kì í sóhun ẹ tó tún mí le. akọ́nilọ́rọ̀ bí ìyé kan ní. kì í ṣe. ọ̀rẹ́ o. ifá. kábíyèsí àtìyàn àtọ́bẹ̀ ifá ní kẹ́ gbé lọ́wọ́ báyìí tọ̀wọ̀tọ̀wọ̀ kẹ́ rí i pé ń fi sùúrù jẹ́. kí n gúnyán kí n gbé lọ́wọ́ kí n sebẹ̀ ń gbé lọ́wọ́ kí Fárónkẹ́ ọmọ rẹ kó wá máa jẹ́ àbí. Fárónkẹ́ lè lé kàn ní. ó ní mo kọ́kọ́ lé
Ifá ọ̀pọ̀ mọ̀ mi Ifá ní ẹ̀ ń tẹ́ lé. Ọ̀dà ó ti yé mi ọ̀rọ̀ rẹ yé mi. Kábíyèsí Ifá ṣe nínú ó yé mi. ǹlẹ́ o àtọ́gbọ́n yóò ọ̀rẹ́ wá o. tó tún ṣe o. alákàtàǹpò mi ṣe bọ́bọ̀ ògbọ́n àṣé ọ̀bọ gbọ́n tinú ọ̀bọ lọ̀bọ ń ṣe. àṣé lóòótọ́ ni wọ́n fẹ́ wọ́gbọ́n àti rọ̀ ń lóye wọ́n fẹ́ yọ ọ́ lọ́ba. Fátókí náà wá ń bá wọn gbà láàyè òun náà ń bá wọn kọ́ pẹ̀lú ọ̀bọ jẹ́ kó òun náà ń kún wọn lọ́wọ́. ó ti dáa bẹ́ẹ̀ni kó àwọn ẹ̀ṣọ́ mẹ́ta kẹ̀jẹ́ mẹ́rin. Fátókí ti ń lọ kò gbọdọ̀ délé ẹ̀ láàyè. mo jẹ májèlé. Elédùmarè. Bàbá mi Adéròmí.